ìwòyí èṣí rèé ó lé lóṣù mẹ́ta gérégé lónìí tí gìrìpá ọmọ jáde nílé tó dágbére fóun póun ń lọ sí ọjà Ẹnuwá o dòní tóun ò gbúròó rẹ̀ fáabàdà. Aya àtọmọ tí wọ́n tún fi sílẹ̀ fóun tóun ń wò lójú tọ́kàn òun fi ń balẹ̀ rárá kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Àfi kóun lọ bọ́ sọ́dọ̀ Ẹ̀sìnmìrìn, àfi kóun di ìjẹ fáwọn iwinlẹ̀ àtòrìṣà igbó Ẹ̀sìnmìrìn. Òun lánàá òun lónìí bí ẹkún apọkọjẹ nígbà tó kúrò ní ẹkún apọkọjẹ. Wọ́n dẹnu oko Òkè Ẹ̀gàn ní tòótọ́, wọn ò mà pàdé Olúrónbí. Wọn ò tiẹ̀ kófìrí ẹni tó jọ ọ́. Wọn ò tiẹ̀ pàdé ẹ̀dá alààyè kankan lójú ọ̀nà débi tí wọ́n ó bi í léèrè bóyá wọ́n bá wọn rí abilékọ kan tó gbé ọmọ oṣù mẹ́rin lọ́wọ́. Fọgídò, Diwúrà àti Elújọba fọ́n ara wọn dà sínú oko. Wọ́n hú bí ajá, wọ́n ń fọn ekútú ẹnu, wọ́n ń fọwọ́ dití bí wọ́n ti ń pe orúkọ Olúrónbí tó. Wọ́n ń retí gẹ́gẹ́ bí kẹ́nìkan dá wọn lóhùn. Wọ́n ń wò yán-yàn-yàn bíi kí wọ́n kófìrí ẹni tó jọ abiyamọ tó gbọ́mọ pọ̀n sẹ́yìn. Àmọ́ irọ́ ni o. Akitiyan wọn ò mú èso tí wọ́n ń fẹ́ wá. Ìrètí wọn ò ṣiṣẹ́ tó dáa ní gbogbo àkókò náà. Àfi gbohùngbohùn inú igbó tó ń gbé ohùn wọn lọ tíhan-rere, tó ń ṣe àpètúnpè orúkọ Olúrónbí. Ẹni tí wọ́n ń pè gan kọ́ ló ń dáhùn. Olú igbó ló ń bá wọn pe Olúrónbí ní àpègbà. Wọ́n forí jágbó-jájù, wọ́n fara kó pàǹtí, wọ́n tẹsẹ̀ bọ ẹ̀gún ìgbágó. Èso ẹ̀mí mọ́lẹ̀ mọ́ wọn lára kìtìkìtì. Ìpín pàápàá ń jó Diwúrà lára láìbẹ̀sùbẹ̀gbà. Gbogbo rẹ̀ ìṣó inú ẹ̀kú ni wọ́n fi ṣe o, àmúmọ́ra ni. Fọgídò tatí were nígbà tó yá. Ó ń gbọ́ igbe aròbó tó ń ké lọ́nà jíjìn sí wọn. Ó sapẹ́ sáwọn ọ̀wágbó ẹlẹgbẹ́ rẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta dẹ etí wọn sílẹ̀. Kẹ́kẹ́ pamọ́ àtìrò wọn lẹ́nu. Bí òwú bá gbọ̀n sílẹ̀, wọ́n á gbúròó rẹ̀ lọ́jọ́ náà. Nígbà tí wọ́n fòye gbé apá ibi tí igbe ọmọ náà ti ń dún, wọ́n mọ́nà wọn pọ̀n. Ó di fàrà, ó di jùà, ó di fèù, ó di sàrà, ó di ṣọ̀kì, ó di wìì, ó di háláhálá, ó di gíẹ́gíẹ́, ó di gáwú, ó di féú. Wọ́n ṣàforí jágbó-jájù wọ́n dé ibi tọ́mọ náà wà. Ṣùgbọ́n ohun tí wọ́n rí bà wọ́n nínú jẹ́. Òkú Olúrónbí ni wọ́n bá nínú àgbàrá ẹ̀jẹ̀ níbi tó sùn sí. Wọ́n bá Mọ́remí ọmọ oṣù mẹ́rin lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó ń mu ọyàn ara òkú ìyá rẹ̀ tó wà nílẹ̀ pẹ̀pẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kọ́kọ́ di odidi mọ̀dẹ̀. Wọ́n dúró gbàǹdìkan bí ère. Wọn ò mira, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè gbọ́wọ́ gbẹ́sẹ̀, wọn ò lè ṣe aájò kankan. Ìran wọn dùn ún wò lọ́jọ́ náà. Fọgídò ò rí rí, Diwúrà ò sì gbọ́ rí nínú ìtàn. Bẹ́ẹ̀ ni Elújọba ò kófìrí rẹ̀ rí pé
ó ṣẹlẹ̀ kí alààyè ọmọ máa fa òjé ọyàn ìyá rẹ̀ tó ti dòkú. Kàyééfì yìí ló mú wọn ya sìgìdì kalẹ̀ tí ò lè gbé apá, tí ò lè gbé ẹsẹ̀.